Ẹ mà tún kú dédé ìwòyí. Ìmọ̀ràn mi rèé látọwọ́ Emimimo. Ọ̀rẹ́ wa gbọ́. Ǹjẹ́ o mọ̀ pé téèyàn bá ti lè kọ ìtọ́ni, kò ní lè kọ ìyà o. Ẹni tí ò bá lè farada ìtọ́ni, yóò farada ìyà láìsí sí àtúnṣe. Ìtọ́ni, fífaradà, ó máa ń sọ nípa bí ènìyàn ó ṣe rìn tí ó fi ní kó sínú ìyà. Ṣùgbọ́n tí ìtọ́ni bá fi lè jẹ́ ìkórìíra, dandan ni kí ènìyàn má lè kórìíra ìyà o. Tó o bá wá fẹ́ jìyà, ó yẹ kó dúró nínú ìtọ́ni. Tó o bá fẹ́ jìyà, ìtọ́ni lè dàbí ẹ̀gbin ní tòótọ́, ṣùgbọ́n dúró nínú rẹ̀ yóò sì jẹ́ èrè fún ọ. Ìwé mímọ́ wípé ìtọ́ni àti ìbáwí ó ní kì í ṣe ayọ̀ ní ìsinsìnyí, ṣùgbọ́n èrè ní fún wa tí àwa bá dúró nínú ìtọ́ni. Èrè náà ní fún ọ o. Ǹjẹ́ o mọ̀ pé tó bá dúró nínú ìtọ́ni, èrè púpọ̀ ló ti wà ń bẹ̀. Ayọ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n ó lè dàbí ẹ̀gbin lónìí. Tó o bá wá kọ̀, tó lóò ní faradà, má jẹ́ kí n tàn ọ́. Ìyà ń dúró dè ọ́ o. Ìyà jẹráré pàápàá. Èyí tó o máa faradà pẹ̀lú omijé, má jẹ́ kí n tàn ọ́. Àìlè faradà ìtọ́ni, èyí tí wọ́n ń pè lẹ́gbin lónìí tàbí o pè ní ìwọ̀sí, má jẹ́ n tàn ọ́ o. Ìyà kan ń bọ̀ tó kó ẹ̀gbin, tó kó ìwọ̀sí dání, ténìyàn ò sì ní lè kúrò nínú rẹ̀, tí ó wá máa faradà pẹ̀lú túláàsì. Mo gbàdúrà, o ò ní rí túláàsì o. Yá faradà ìtọ́ni, má kọ ìbáwí mọ́. Ìbáwí kì í ṣayọ̀ nísinsìnyí o. Wọ́n tiẹ̀ níbi tọ́mọ ìyá méjì bá wọ̀, tán bá ti lè bá wọn sòótọ́ ọ̀rọ̀, tán bá ra wọn sòótọ́ ọ̀rọ̀, pé ojú wọn máa ń korò wá ni. Wọ́n ó pa á mọ́ra, ṣùgbọ́n kíní òun ó máa jó wọn lábẹ́ aṣọ, torí wípé àgọ́ ara tó ń wò yìí kì í fẹ́ ìbáwí. Nítorí náà mo kàn ní sọ fún ọ ní o. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń jìyà lónìí, tó jẹ́ pé ìtọ́ni tí wọ́n kọ̀ níjòní òní wọ́n wá ń farada ìyà tipátipá. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Farada ìtọ́ni o. Gbọ́ ìtọ́ni o. Wọ́n ní ajá tí ó sọnù kò ní gbọ́ ìfèrè ọlọ́dẹ o. Ọlọ́run ò ní ṣe ọlájá tí ó sọnù o. Mo ní kí n sọ fún ohun tẹ́mi ẹ máa rán mi sí ọ lónìí nù o. Yá gbọ́ kó o sì mú lò. God bless you.